mi òró fọ́ mi ó bá ròkà o bí ògùn yan mi òró fọ́ mi ó bá ròkà o bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́rùn sínú kùlà o ọlọ́run rẹ̀ ọmọ níjẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa bèrè o. ọpẹ́ ńlá dúpẹ́ lọ́wọ́ olódùmarè ọba tí ń bẹ láyé tó tún ń bẹ lálákejì ọlọ́run tí mi ọmọ tó mọ̀ mí ọlọ́run tẹ̀mí ò lè mú tó lè mú mi òun náà ni bàbá àṣàlẹ̀ pátápátá fún gbogbo onígbàgbọ́ ìjìnlẹ̀. adúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó dá Táíwò Ọládipúpọ̀ Samuel sí ọlọ́run ní jẹ́ ọlọ́run kìkìdá agbára mo ní mo rí bà lọ́dọ̀ ẹni re bí bàtà ò bá sí òde ọ̀yá ẹjẹ́ àrèlé ọmọ onínúure ká lọ bá yayọ̀ ayọ̀yọ̀yọ̀. ó kú ọdún ọmọ Ìkàrẹ́ Oǹdó ó kú ọdún ọmọ onígbótakun ó ti sọdún èyí lọ́lá olúwa kó o ṣèyí tó pọ̀ lọ́lá olúwa ọdún ayọ̀ ló hàn ṣe. èbí ọmọ rárá ló pè mí ọlọ́run aláṣẹ mo ní yẹs ó ní abámi kẹ́nìkan mi á mi kó nínú re ó ní ẹjẹ́ àròjọ olóore káyọ̀ gbọ́ mọ̀ wọ́n ro ti kà èèyàn láì dá. Ọládipúpọ̀ Samuel máa gbọ́ wọn kì í bí ológun ẹrú wọn kì í bí ọlọ́gbọ́n wòfà ọmọ aláṣẹ ó kì í ń tẹ̀jẹ̀ tẹ̀jọ wọn kì í bí àwọn àgbàkàgbà tí wọ́n fọwọ́ pawú tí wọ́n fẹ́ rí gíjóbi. ọ̀yájà lọ Oǹdó Ìkàrẹ́ Igbótakun òjìnà débi ká wá wọ mọ́tò níbẹ̀. òkú ọdún ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. ilé ọmọ òsìkà ẹ̀ríbàrìbò òsòkìtì géere. òkú ọdún ọmọ ẹkùn òkè. ilé ọmọ òrìmòrò. òkú ọdún ọmọ ẹlẹ́yìn kúlẹ̀ àdéwúre. òkú ọdún ọmọ òrìṣà jẹ́ dàbí onílẹ̀ yìí. ọmọ òsọkọ dúdú sọkọ pupa. ọsọkọ èyí rògbòdò tó ń tasọ lọ́jẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Samuel máa gbọ́lẹ̀ ọba tó bí ẹ lọ́mọ. wọn lé lọ́mọ ọ̀pọ̀lọmọ márùn pín sí méjì sí mẹ́ta. òkú ọdún ọmọ ọlọ́mọ rúbọ ìyẹ́ àrùgbà nílé bàbá tó bí yín lọ́mọ. òkú ọdún ọmọ ayíbìrìkìtì wọnú owó. òkú ọdún ọmọ oníṣu àrókùrọ̀bẹ. ọmọ àpàtàdówó àpàtàdọ́là. òní rẹ̀ ọlọ́lá olódùmarè ọba ó ti sọdún èyí lọ́lá olúwa kó o ṣèyí tó pọ̀. ìwọ mọ bí abẹ níbẹ̀ sùn àtẹlẹsẹ̀ àwọn àti má bẹ̀nà. àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yúnú àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀ tẹ̀nà. ọmọkùnrin arẹwà yìí lọ́lá olódùmarè ó sì tẹlẹ̀ yìí pẹ́. ó yá jẹ́ ń sáré lọ sílùú màmá rẹ̀ bí wọ́n gbé bí ẹ lọ́mọ. ilé ọmọ Oǹdó Ọ̀jàjà síbẹ̀ tí lẹ́yìn òní jájá mọ́ Ọ̀jàjà láma pè yí tó bá dọ̀la. ó kú ọdún ọmọ aríyìn gẹ́gẹ́ ògún ní bí ọmọ Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ́wé ran. bẹ́ẹ̀ wọn sì gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò rẹ̀. ìrèmọ̀gún ni mí ọmọ ògún nìrè. àgbẹ̀dẹ mi ṣuṣu lọ́nà tìrì. ará alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbó wá ní ìfilẹ̀ kí n yá mọ́ lọ ni. ìnàbá mi mọ́kọ́ wá èmi náà ò ní mú ṣubọ̀ lágbẹ̀dẹ. ẹrú onírè ní rọ́kọ́ ìwọ̀fà onírè àwọn arọ̀gbàdà. ọmọ bíbí onírè wọn rẹ̀ bùsàn. lọ́yọ̀ ọba yín ó joyè lágbẹ̀dẹ wọn fọmọ ó wújolúwo wọn fẹ́ wìrì jápìnà. ẹ̀mú òtètè dè wọ́n ní kẹ́mù ó jẹ Ẹlẹ́sànmí. ẹ̀mú ọmọ pé Ẹlẹ́sànmí dùn joyè lọ. òkú ọdún ọmọ adọ́kọ lójú àgbàrá kíyanrìn ó má gbọ̀n sí. òkú ọdún ọmọ rọ́wọ́rọ̀wọ́rọ́wọ́ lọ́jọ́ alágbẹ̀dẹ ọ̀bá ní rọ́wọ́. tọlọ́kọ́ta aládàá wọn akẹ́jọ́ wọn lọ rò lọ́nà oko. alágbẹ̀dẹ ti jẹrin àwọn ọmọ pé alágbẹ̀dẹ ò léyìn wọn mọ̀ pé yín alágbẹ̀dẹ ò lè ránrin. Ọládipúpọ̀ Samuel gbogbo bọ́mọ owó tí gbólé arọ́ ó dàgbà kó dògbò. torí ọdọọdún làárọ̀ rúgbó ọdọọdún làárọ̀ àwùsọ ọdọọdún làárọ̀ bì lórí àtẹ kárí ẹni rẹ lọ́lá olúwa. yàrí aya ti yàrí àyà ti àyínà ní sàyà anákùn aráyọ̀wé àyà ṣe tiẹ̀. ọdọọdún ni láṣọ lógúnlógún ọdọọdún ni pèrègùn so lọ́gbọ̀nlọ́gbọ̀n. ọdún ewé abíyáyá sàdọ́ta kó lékún lówó lọ́mọ níre. omi ìwọ̀n lára ẹja owó ò ní wọ́n ọ. torí pé ẹnìkan ò ní gorí igi tó tó kálá. ẹnìkan ò ní gorí kàngán tó kákàn. ẹ̀dá kan ò ní gorí atare kan tó kátare. ìwà tá òṣùwọ̀n gbogbo ayé ló sì ń jata. gbogbo ibi tó bá dé kó o sì dé èèyàn. ọmọlára ló ń fèyí kì í délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjìrì ó ní ẹrẹ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.